ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا إيروين آيان مموا إيروين آيان مقبد فاني فاشيش عجل عشق قلو مرا اسم بك واقب الامانة رابو سانتوس ni won pe gbogbo aye lati wa se aji irorun ati mura lana to fokan bale pelu opolopo anfani bi ibigbe irorun to sumo haram ni makka ati madina onje ajepon ni lalojojumo ti sabewo sawon aye mo ni gbagbe pelu itosona awon onimimo itoju to pe fun awon alaja atalaja anfani siso wa aji die die na tun be lodo won lati wa de ile ise ale amona travel santos awani ipinle oyo ni NH/1394 legba kilapa company idi kan ogun pa iba Telephone 081-3450-2484 090-5464-5088 Bakana latun wa ni ipinle Ogun ni owo mi tori Central Most Idi Ababe Okuta Telephone 080-3524-2318 00059-5727-2761 Bakana latun be ni ipinle Kwara ni number 4 Kolabu Koye Street Alan Peace Hotel, Lanyini, Lanyini, Bus Terminal, Tanker, Ilorin. Telephone 08108176514. Bakana lakale si oke okun ni orilede North America. Ni number 26, Mount Road, Winnipeg, Manitoba, Canada. Telephone plus 120-4914-1974. Plus 234-7020-0870-879. Ali Amane Travel Santos. Kasoro Kapabe, inye gani logo wa. Salaam alaikum. Bismillahir Rahmanir Rahim. Imo boya ngo mi bayo. I'm going to Dada. Bismillah. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Subhanallah walhamdulillah wa la ilaha illallah wallahu akbar. Wa la hawla wa la quwwata illa billah. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim. وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم
وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب علمنا ما ينفعنا وأنفعنا بما علمتنا وزدنا علما أما بعد وأقول السلام عليكم ورحمة الله وبركاته لن يعوي تسواجو تي أتموا إتجي أقوى أتيين أتي بيري رلولد الله سبحانه وتعالى كي الله وباكي وكو الله awati ama salaye won ba won ti ama ati awati ama gbo wa ati gbo awon olukun dawa islam lowo ba kwa ju lo lori alkitab wa sunna olon ki o san ko kan le san so ku jazakumullahu khairan akori ti ama gbera wa rin lori re ni ale teni oni ohun na ni won ta pe ni adabu wa ahlaku salaf ma al mukhallifin ohun na ni awon eko ati awon iwa ti awon toje awon asaju wa won se mo ba awon toje awon tin yapa won bo se mo ba won lo paapa julo awon tin yapa won ninu muslimi aba awon tin yapa won ninu awon ti o je muslimi nipa pe bawo la se mo bara wa lo lori awon masailu esin awon toje awon ti ipile aba awon toje atoto lawon toje pe esin islam fi ayele fun ijtihad nibe mi ja be ka gba wole ohun na ni pe ipo wo ni awon to je awon tan pe ni salaf yi wa awon wo si ni awon salaf ala ko ko nbe ta ba nda ko pe awon salaf ni apa kan amo ko awon to je wa nabi olorun oba sinu abi gbugbu awon to saju wa loju ona esin tori ma na salaf nu luga ohun na ni awon ti won si waju eni wa lo bi je ka nabi sallallahu rabbi wa salamu alayhi anabi so fun omo won fatima radiyallahu anha ipe ni'ma salaf ana lak pe dada ni emi je fun ni eni saju pe salaf dara le mi je fun wo fatima omo mi la fi ni ipe ka pe awon kan ni salaf o ku awon nabi olorun oba sinu leyin won awon sahaba leyin won awon tabi'in leyin won awon to tun tele awon eleyin na titi e dori awon alaseku wa lawon baba baba lawujo wa to wa lori islam papa julo awon to ba n lori alkitab wa sunna eleyi ni o kenna awon afa wa nsalaye fun wa pe awon eleyi ni atun le ko won ni awon suyuhu wa pe awon agba wa ninu esin awon alaseku wa ta fe ko ibalo won ati iwa si won sawon to ba ji awon tin yapa ohun ti won gbe lowo ni agboye alkitab wa sunna aba won tin yapa ohun ti won gbe lowo ti se alislam ni o kan na won fa wa sheikh alislam ibn taymiya ninu oro won siwaju won so pe kullu man afada ghayrahu wali eri gbogbo eni yo to ba se anfani fun omo la keji re ifada tan diniya to je anfani to se fun hiji anfani to si ni se pelu esin woni huwa shayhuhu fiha iru eni na sheu re ni omo je wani wa kullu maitin wa ni gbogbo awon to ti ku ke bo se rin lenu asaru awon sahaba bi pe eni yo to ba be se sunna to be tela nele tele la ni esin annabi sallallahu rabbi wa salamu alayhi ko ya mo ko si awon eni ti won ti lo o tori pe awon to ti lo yi ti olorun ba declare pe won olorun yonu si won awon na yonu si won to won olorun ba se fun won ti se awon sahaba radiyallahu anhu wa raddu anhu awon le lo ken wa bale si pe ohun ti won gbe kale won o gbe arada le kale awon le ni annabi fun teskia tarebi so fun wa pe odowo yi pelu sunna mi annabi ati awon arole afini mona mere rin papa julo awon sahaba ne ton tela annabi gbogun opata ko si arada dale nu won won le mo se ishtihad nigba mi komi omo se dede abi komi omo se dede sugbon we se elese we si se alada dale onife nu aba wa ni gbogbo awon ni to ba koda ko je awon to ti ku ninu won to ba je pe oro won wa sala ila al insan ti oro won min aqwalihi wa amalihi wa atharihi ti oro won ba de ti gbo wa loro ti nko ni ba sesesin abi ise won ti won se abi awon oro ta won na gba wa lodo annabi ta npe ni athar to le je hadith wani man tafa bihi fi dinihi ninu ta fi nsanfa ninu esin wa woni ru eni be fa huwa shayhuhu min azi ijiha iru eni yen afa eni loje shehu eni loje lojupona yi won wa ni fa salaful humma
around town when the Salaf, for our Tajel woman, Nebbi, Salawat Robbi was Salam Wale. I want any Suyu Ulafa. I want any Awa Gba. I want to jam on Sohaba, Nebbi, Papa Jilo Bellari, Abu Bakr Siddiq, Umar Bun Hatob, Halibun Abi Talib, Wolfman Bun Afan, Atia, I want to tell you. Cornan by the Cornin. Bi won se ntele ra won ni century ka ba nabi na so pe awon century ti fin lore ni awon century meta ta nabi juwe fun wa aba wa ni sugbon o ba se so yin na awon ti le awon sahaba yi awon ti o tun ma ja won afa fun wa wa laysa li ahadin ko to se nikan nu wa an yantasiba ila shay'in ko wa je pe afira wa ti sodo afa kan nu awon afa wa yi yuwalli ala mutaba'atihi so pe eni ti ma ti nbe niyan se ohun la mo mu lore a gbe pere gita mo fi mu ore ta mo fi yore en ta mo ba se a gbe kale pe en ti ma ti nba fa mi se ohun ni mo ba se wo yuaddi ala dhalik abi ta mo yin ota latara awon to je awon afa wa to je ko won ti e tu awon sahaba ta da ko yi bakana ni omo kewu won aba ibn qayyim al-jawzi ta won e je ko yi wa ibn qayyim no tira won tan ko ni as-sawa'ik awon ni famani ada Allah subhanahu wa ta'ala en to lo mo ma fi mona li athi bil haqq lati le mo gba ododo mu nibi yo to dodo ba wa wa ma man kan ateni yo to dodo ba nbe lowo re wala u kana ma man yubghiduhu qala ko je pe eni teyan binu si ota eni dodo wa lowo re wa yu adi en ta mu lota en ta binu re to ba je pa to lo mo ba fi wa se ko nge pa ngba ododo lowo re a si ntele bakana waradul batil qasimu da iro pada ma man kan koda eni yowu teniyan leje len to gbero lowo koda ko je pe en ta nife to pe dede ni lori wa ka mo pataki re ka mo ba jela re niru eni be je won niru eni be ohun na lo lori re eleni oro awon afa tin se dede oro alquran tori ke olorun ba je oye wa no suratul fati pe ohun ri annabi wa salawatu rabbi wa salamu alayhi bil huda wa dinil haq pelu itosona imone ododo ati esin ododo lati le fi esin yi lati le safihan re gbori gbogbo esin tori pe alquran fura re iwe ododo ni olorun oba to ni alquran oba ododo ni o wa gbe annabi le pelu ododo lo fi je ki gbo awon afa wa ta fe gbo iwa won ati ibalo won si awon tin yapa won kese pe yapa won ta nso yi o je yapa won to ni se pelu igbese aye ti won bi o je pa won ti yapa won lori won to ni se pelu alamori esin to pe esin la won igbera won kale fun bawo ni won se nba won lo a wa gbe lati ori anabi sallallahu rabbi wa salamu alayhi bakana a tun wa nabi olohun mi ati awon sahaba bawo won se ba won lo tori pe ati joye wa nisin bi pa mo ri eni ti yapa nabi abi yapa awon sahaba yala boye ni ti o je muslimi abeni to je muslimi ti yapa ilana won bawo ni sharia islam gbe kale ka se ba won lo labe ayati allah subhanahu wa ta'ala so fun wa pe ud'u ila sabil rabbik bil hikma wal mau'izu asana olon ni e pepe so yo na esin olohun oba yi pelu ogbon ati wa si to rewa bakana wajadilhum billati hiya ahsan bakana eba won jiyan eba won fa e fi oro yera yin pelu eri to daju ti won gbe lowo lo lori eleyin na awon salafu warin papa julo annabi wa salawatu rabbi wa salamu alayhi ati gbogbo awon annabi olorun to saaju won ati gbogbo awon sahaba ni pe a mo ba pade ninu aye en to je muslimi egbe wa abi en ti o je muslimi te ko yo si mo yapa ilana islam abi yapa cs ilana annabi salawatu rabbi wa salamu alayhi to ba je muslimi ni abi o je muslimi olorun ni ka fi hikma pe hikma ina ni alquran ati hadith annabi to lo ba la gbe annabi dide li yuallimuhumul kitaba wal hikma lati fi tiram mo won lati salaye re fun won ati awon ogbon ati mo amolo e ta mo se hadith allah subhanahu wa ta'ala si joye wa na wi pe a mo se ifanfa ni ba lati da eni to sonu lati da pada soju ona esin ere lo fi je pe ninu koida tawon afa gbe kale ata to be lati awon sahaba ohun ni pe minal qawaid allati sara alayhi as-sahaba ninu agbe kale tawon sahaba rin lori e lati fi se dawo awon
pẹ̀lú àwọn tí ń yapa wọn àtàwọn tó tẹ̀lé àwọn sọ̀hábà yìí náà òun náà ni àdàwòránì máa lè ak òun náà ni ìmọ̀ yí lọ ibi tọ́lọ̀ ló bá ń yí lọ eré lakọ́bọ̀rọ̀ gbóyé ká tó mọ mánájà àwọn sẹ́lẹ̀f àbí ádàbù wọn àbí àhàlákù wọn máa lè mọ̀hálífín òun làwọn ọmọ yí tẹ̀lé ibi tọ́lọ̀ ló bá ń lọ bákan náà wọ̀lkàyínúùnà máa hu àìsù káàna ibi tọ́lọ̀ ló bá ń gbé làwọn ọmọ gbé wèé gbébi tẹni tí wọn nífẹẹ sí àbẹni tí wọn ń gbé tóbi ń gbé tódo ọba ti símbẹ bákan náà òdodo tí wọn rí wọn gbà mú lẹni tí ó jùra rẹ lẹyìn ẹyẹ fòdodo yìí ni wọlé amẹlù bí wọn mọ fòdodo yìí ṣiṣẹ ní pẹlú yọnu sí rídọn wọ sẹyìnrẹ àìlẹyìn tẹdẹ yunan wọn sì mọ rìn lórí òdodo yìí lẹni tí ń fi òdodo yìí ṣẹsìn torí pé ẹsìn islam ni ẹsìn òdodo ṣùgbọn jọra ọjọ wa lójú láwùjọ tá ń bẹ lẹni ìṣèjà ìlíyà tó pilẹ tá nẹbi tọlọ ní ká nẹbi ọwá mú kó lórí rẹ ń bẹ lára ọpọlọpọ láwùjọ lẹni nípa bá a ṣe pínra wa ní ẹlẹyàmẹyà pàápàá jùlọ níbi tí kó wá ti kéwu pé ọmọ ilé kéwu lágbájá ọmọ ilé kéwu àwo àwọn kéwu àfáà báyìí àwọn ilé kéwu àfáà báyìí a ti wá pínra wa kódà kọ jẹ pé ẹni tí ọjọ mọ kéwu tẹgbẹ ti wá ń sòdodo a sì mọ kó òdodo tiẹ dànù torí pé ebi lágbájá lọ sọ kódà tá a bá ṣàṣìṣe ànífẹ́ gbà àwọn sáláfù wa ò sì rí báyìí àtàdé bíi pé láwùjọ wa lẹ́ni látara àìgbàgbọ́yé ìlànà àwọn sáláfù ẹ̀kọ́ wọn ádàbù wọn àti àhàlákù wọn máa lè mọ̀hálífín nígbà tá a bá rẹni tó fẹ́ lo ìlànà wọn pẹ̀lú a sọ lóko tí ò jẹ́ inú kápẹ́ ní oníkokooko èyí tó jẹ́ pé yóò wá dàbíi pé òyìnbó yóò sínú dictionary èdè òyìnbó tẹ́lẹ̀ wọn ó pè wọn ní extremist wọn ó pè wọn ní fundamentalist tó jẹ́ pé kéèyàn ṣe pé gbogbo àwọn tó ń sọ pàápàá jùlọ fundamentalist kó pè yàn bẹ́ẹ̀ kò sí aburú ńbẹ òun lẹni tó jẹ́ pé kí ni ó dúró ti ìpìlẹ̀ pé ìpìlẹ̀ ò ní yige látara pé báwo la ṣe wá kọ̀rẹ́ ti àwọn tí ó jẹ́ àwọn alátakò àbí báwo la ṣe dúró tì wọ́n ìlànà méjì òun rẹ̀ ní ń bẹ nílẹ̀ lábẹ́ àyà tá a kà fún wa pípẹ́ ọlọ́run ọba ní ká pè wọ́n pẹ̀lú ọgbọ́n inú ìlàṣẹ bíi lorobic káwé pè lọ́sọ́jọ́ ni ọlọ́run ọba wa àyè pèpè lọ́sọ́dọ̀ ara ẹni pẹ̀lú ọgbọ́n ọlọ́run ọba ní ká fi pè wọ́n àti wá àṣìtọ́rẹwà bákan náà ká bá wọn ká jà wọ́n níyàn lórí aburú tí wọ́n gbé lọ́wọ́ ká lè bá a dá wọn padà yóò pé gárọ̀dù tá a fi ń bá wọn lo gbogbo mẹ́tọ̀dù mẹ́tẹ̀ẹ̀ta òun náà ni pé kí mùsùlùmí ẹgbẹ́ wa àbí èèyàn ẹgbẹ́ wa tí ò jẹ́ mùsùlùmí kọ́mọ́ wà bẹ nínú ẹni òfò láyàtọ̀ kìyàmà nígbà míì àmọ́ wa lo ẹ̀dẹ̀ nígbà míì àmọ́ lo èlé látara ẹ̀kọ́ tá a rí lọ́dọ̀ àwọn sáláfù wa àti ìhùwàsí wọn sí àwọn tó bá jẹ́ àwọn alátakò fún ẹ̀sìn àbáwọn tí ń yapa àlànà tá nẹ́bi mu wa lábẹ́ àyàtá kàyí àyàká gbajúmọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ láwùjọ lẹ́ni tá a mọ́ gbé wá nígbà tá a bá rẹni tí máa ń ṣe nàìjíríà fún wa pé á ohun tó ń ṣe yé ọba mu á lèmi tí ó pé á tó ń wá burú tó fìrà áò ní ṣé bá lọ́nà sọ́mà nẹ́bí wa musa aleyhisselam wípé ìwà àtọmọ ọ̀yá rẹ ẹ lọ bá fìrà áò nà sọ̀rọ̀ tẹ bá sì dọ́dọ̀ rẹ níbi tọ́lọ́ ti sọ pé ìdá àbá ilà fìrà áò ní ẹ lọ sọ́dọ̀ fìrà áò ní ìná òótọ́gà tó pé fìrà áò ti gbẹ́rù gbọ́n rí kò gbé ààyè kò gbé òdodo sáyẹ̀mí tọ́lọ́ wọn bá gbé sí kò sì gba òdodo kò gbéra rẹ̀ sípò ìbí tọ́lọ́ wọn bá gbé sí pé ẹ̀dá ni kèé ṣe adẹ́dà kò gbéra rẹ̀ sípò ẹrú fọba adẹ́dà òun náà ń pera rẹ̀ lọ́lọ́run bó jẹ́ pé ó ń kálukú náà ń kílẹ̀mù lẹ́ni bíi pé ìmọ̀ jẹ́ ogún tiwọn nìkan tí ẹ ṣe ogún ẹlòmíì bíi pé wọn ò lè ṣàṣìṣe tí wọ́n ń ṣe ìdí àwọn tá ń pè ní àlẹ́ṣìmà infallibility pé àwọn ò lè ṣàṣìṣe wọ́n ń pàkè mọ́ra rẹ̀ mọ́ra tó jẹ́ pé léyìn ò sí nu mímọ̀ tá a bá ti wá rú àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tẹ́sìn fẹ́ ti ara ọwọ́ wọn dàrú tó fẹ́ ti ara àdílé wọn dàrú tó fẹ́ ti ara àmọ́ wọn dàrú àbí ara àwọn òpèpè tó ń pè àwọn èèyàn sí báwo ni àwọn ànẹ́bí ọlọ́run tí wọ́n jẹ́ àwọn sálàfù àkọ́kọ́ àtàwọn sùhábà báwo ni wọ́n ṣe bá rú àwọn ẹni bẹ́ẹ̀ lò irú wà wo ni wọ́n wù sí wọn wọ́n hùwà dídẹ̀ ẹ̀dẹ̀ pẹ̀lú wọn wọ́n sì hùwà èlé pẹ̀lú wọn níbi ìṣesí ẹnì kọ̀ọ̀kan ṣe rí ọlọ́run wá sọ fún ànẹ́bí wa musa ọlọ́run ní fàkúùlẹ̀ ẹlẹ́wu kọ́ùlẹ̀ lẹ́yìnẹ̀ tẹ́ bá lọ bá fìrà áwọn ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ẹ bá sọ làálẹ̀ hu yàtọ̀ sẹ́kẹ̀rù àwòyáṣà
boya yo ronu piwada yo ran ti pe eni ada lohun en to si dani o le se ni ba o le se nu bo se fe yo ran ti pe akoko kan me to won o ti jeda to won o ti sinu aye awu kan me to won o si ni sinbe abi yo ti paya iya olohun oba deda eleyi opolopo mo gun le lori ta e fi fe bara wa wi amo ko ti aya alqurani pe eja bara wa lo pele pele lo to ni pele pele nbe ninu adabu awon salaf ati nu ahlaku won pelu awon to je awon mukhallifin awon oluyapa sesin olohun bakana ni hadisi anabi sallallahu rabbi wa salamu alayhi eti awon aisha gba wa latodo anabi pe anabi ni inna rifqa eri pele pele la yakunu fi shay'in illa zana koni wa ni bi nkan kan ayafi ko se nkan ko so ba nkan yen yo beautify nkan yen yo so di nkan yin wala yunsu min shay'in illa shana bakana eyo ni mu pale pale ko nu nkan afi ko ku abuku ko ku aye ba nkan yen aya alqurani atadisi oro to gun rege ni ti nkan kan otako ṣugbọn nu se awon salafu wa ngba mi ge bi awon tin ja lorile leni papa yoro ni orilede Nigeria laarin awon olomo kewu si awon to je awon muslimi tawon e se en to ti e mo alqurani ka abi to je awon olugbo wa si to je pe opolopo wa ninu damudabo talatele ti won fe ri eni to je alatunse won ri almuslihu alatunse won ri gege bi mufsid en to je alaanu won ri gege bi odaju eyan to fe mo le awon eyan ko nu esin koda ta mo gbo telomi o mo so pe ah ko ti e wa ya won mo awon mo ita won fe se ninu esin ele la fi bukata kasalaye wi pe ede ninu ba won salafu wa se mo ba won alatako esin lo ati ele bi won se mo ba won lo ko mo je mukaddima fun iko sinu iranru oro yi eleyi bayi lo fi je ko won tan pe ni awon atako esin lawon nkan ti alquran gbe wa abi sunna to je pe opolo elomi le mo gbe abi fenu abi se lagboja ni wa so ta gba bawo la se yanju roro be awon afa ji oye wa pe nbe ninu awon ta fe yipo ninu esin to je pe a le ri yipo illa binaw in min al khusuna aya fi pelu ile koko die ka fi ile koko si to je pe afi ka lo ile koko yen ni pelu aniyan pa fe da eniyan pada ti o yi soru ube ni ese je ka to le lo koko a si mo lo ede fawon eyan mi na ni ru ipo teni ti ru eni be ba wa koda ta de bi pe a mo lo ede fe n to je keferi ponbele nigba mi ta si mo lo ile koko fun eni to je muslimi egbe wa tele yo si ni takwaya alquran ti so pe afanajalul muslimin kal mujrimin ti o ni tako ti o mo je pe ipo ta gbe muslimi yen si abe n ta wo lo ni mimo yi ipo ta gbe si òun náà ló bùkátà ká fowó tó lè mú òun torí tóun bá ti bàjẹ́ tóun bá ti sọ ohun tí ọ̀dà jáde lẹ́nu àwọn tí ó kó bá pọ̀ ju ẹni tí òun lè jẹ́ mùsùlùmí lọ. Níbo la ti rí tọ́ka eléyìí? Òun náà ni aya náà sọ́tún lè hujurat ká kọ́ mú aya yìí ká bá bẹ̀yẹn wọlé tí Allah subhanahu wa ta'ala ń sọ fún wa pé ìgbà tá a bá rí èèyàn méjì nínú kọ́ mùsùlùmí àwọn olùgbàgbọ́ òdodo ìkọ̀tẹ́tẹ̀lù tó ń bára wọn jà ọlọ́run ọba pa láṣẹ pé faslihu baina uma elo hikma elo ede e bi satunse laarin won te ba wa lo ede ite bi satunse eni to ba nse agidi ninu won fa in baghat ida uma ala al uhra ti ma sele si ma sele afa ye esa esa sin se mistake leleyi e ma ja do tara wa tori pe mo kewu gba leyin omo kewu awo leyin e ma ja ko awon muslimi sinu da mu tun woni mo tun o se ohun te si fi rinle e ma ja ko rinle tori ife enu tori pe aba wa so bayi aba afa wa so bayi ta wa ni fe gbo kilo olohun so kila nabi so abi awon afa to gbe awon afa wa mi to wa je pe awon to wa je eni ododo awon to so nke ododo awon to ko nke ododo a mo wa yeye won latari ko olohun da won lola kan eleyi o sinu manager won to saju wa lawon salaf Allah subhanahu wa ta'ala wa ni tere ke ba gberu gbonri ninu awon te fe satunse laarin won Olorun oba ni faqatilu lati tabghi Olorun ni epa o po jo ba eni ti n gberu gbonri yen ja alaya koko neki tolohun oni gbo kini alqurani so kini sunna so kini alaye awon afa esin to wa ni irori enikan ba rori afa ti e
abila ni afa ti to fori so alquran to fori so sunna to fori ko so awon afa to ri saju papa bi awon imatul arba atawon mi to tele won lo n fe tele olodun ni e ba aja ele koko mo to lati mo pe ija isede ti jo fi para si di ase olodun oba aya ya nabi wa salawatu rabbi wa salamu alayhi anabi lo bakana gbogbo awon nabi olodun won lo ro awon aya yi awon sahaba na lo apere ta fun wa lara nabi sallallahu alaihi wasallam ohun na ni apere okan ninu awon sahaba abi ka so pe meji afawa muaz bin jabal to wa je imam to mo saaju se salati fa won yan la ya nabi sallallahu alaihi wasallam wa je imam to mo kinu fa won yan anabi lo se wa lo tukokoro ka mo gbianju ki awon sura to rara gun die ni won tun won si lori irun tori ki ola tin be ni bi ka mo ka alquran lori irun oju ka mo ka alquran nigba ta ba si lori irun lo afa wa yi wa pe lori salati njo kan de bi pe ariso aba to report fa nabi pe lagbaja o gbe wa rin to ji lori irun atare bi pe ni jade ko leyin re tolo darun re ki gbadan fe ba so aba yi weja gbo ta nabi lo fun anabi ni afatanu anta ya muaz afatanu anta ya muaz so n fitina ni o apuni le mi ni o ni sa ko ba ni ni o ni wo muaz ta nabi wi pelu le koko fun to je pe won tin se kake qur'an lori salat ko da nabi ni amo fa suragun asimo se muraa won tin bele yin re sugbon adu tin be ni alquran lo gbe afa yi ke se pe ke so isesi awon tin bele yin re larugo abi lomode abi la won ti won gbadun tele ti o si je pe o ti sese be ko anabi fi le koko bawi awari sahaba to to sinu masalasi to je pe ipo enikokan asise ten to je imam o se abe to je afa soro soro ta ti ba soro pele pele ti won fi ogbon ba soro ti o ba gbo won le lo yi lo koko fun de bi se nbe nu la anabi atawon anabi olodun to saaju atawon salaf awari en to to sinu masalasi ta won sahaba fe le mo anabi ni e file ejo to to re ejo to tan ko da nigba to to ito yi tan anabi o so pe won ni ko lo ko ito na ge bo se wa nu sahih al bukhari awon sahaba to le koko mo yen na ta nabi ni a inna ma bu'istu alabi olodun gbe mi dide muyasir muyasirin olu se de olodun si awa lu ma yi ai se oni le koko awon la nabi tun ko ko ito re a ri pe anabi lo ele fun muaz o lo ede fun laruba to to si masa tori ipo eni kokan won tori pe eni ti won mo ko se e tin saaju awon eyan o yato si eni ti o loro nita la fa mi mo so pe ta ba ri eni to je pe o je alara dale nu esin tin pepe sibe ibawi ti o yato se eni ti o pepe sibe to pe nda se sugba ti keni ati keji a ni reti iparun fun won bakana sahaba to lo soju ogun esin afa wa usama bin zaid ti won lo soju ogun ti won koju dara won pelu uda pelu keferi keferi wa la ilaha illallah afa wa usama won si pa keferi yen won to roro anabi won roro ifa anabi sallallahu alaihi wasallam pe mo pa kila anabi so leri ogun esin pelu ani yen won si da pe o ke wi la ilaha illallah ya lati fi se da bobo ni kila anabi wa so fun anabi ni akotelta ubada ma qala la ilaha illallah o pa le ngba to wi la ilaha illallah kale mo pe ile koko anabi abi ile koko awon to nse dawa lori eni tin tako nesu alquran abadisi nigba mi ko tumo pe won ya pa ala na anabi ni bi dawa ede ni aye re ele na ni aye re lara wa te ko awon salaf na lele ina wa anabi wa so be fun ko da fa wa usama oni fa ma zala yukarriruha hatta tamanaitu anni lam akum aslamtu qabla dhalika alyawm ola nabi n pariwo re pe ah nwo usama o si pa to wi la ilaha illallah ke bo so wanu sahih bukhari ati muslim ah le wa to wi la ilaha illallah ke nabi si nse ha ti n para re de bi pe awon si nro bi ko je pa awon je muslimi tele bi pe njo yin la awon se di muslimi ni bi pe erongba bi pe se mi ti baje bi ka awon se gba islam tu islam gba njo yin be lori lara awon ile koko yi wa sanfani gẹbọ je pe awon tin sele lawujo leni na nipa ni meedanu dawa ni fidi dawa
ni ba won kan se nda esunru ta won kan salaye ta mo wo pe awon eleyi onile koko ni won to ye pe olododo ni won ju loko ro won pe loko ti oje ba se Muhammadun Abdul Wahhab ko ko terrorist ni won le pe yahudi ni ara e ni insof leleyi pelu en to je oluyapa wa ni bi awon oro esin ko sinu se se awon salaf ka tori pe ajo ni oro ti ojora won ka mo pera wa loko ta je ka pera wa ni ipile ti oje pile ni letari bayi anfani afawa usama yi won ri anfa latara le koko anabi ba se reti ki gbogbo dawa tawon yen se lori na ko la pa lara awon olutako ilana anabi atal qur'an lori agboye ti won to ja agboye odi ti n ta ko n ta anabi gbe wa ile koko anabi fa ba wa usama yi o se won lanfani de bi pe leyin igba ti won pa afawa usman ti wahala sele ile koko ojo yen isi nrogba kaga kaga leti won debi pe awon osharaka ni bi awon ipara eni tawon muslimi to se laarin awon muslimi njo ne lohun debi ka fa wa sahabi rahima allah rahmat wasi'a inu siyaro alam min nubala awon woni intafa usama min yawm an nabiy sallallahu alaihi wasallam wala fa wa usama wasanfa ni latara oro annabi tan nabi le koko mo woni njo ne lohun woni wa tan nabi so fun pe kaifa bila ilaha illa allah ya usama ah ba olo se pelu la ilaha illa allah en to wi to pa wo usama ta nabi wi ta nabi wi woni fa kaffa yadahu ele lo je ka fa wo usama ku o ku owo won ro nigba to gun sele laari muslimi sira won wala sama baitahu won si fi di male won fa ahsana ele isi ko yi ba won o ko dada ba won tori pe fitina yo gbe awon lo won leje muslimi kan lorun latara kilo ojo yen lo bi je ke loni na kawo yan mo se rodu fenti nta ko un ta ti mo ninu ipile esin ti ayal qur'ani gbe wa to won ogboye abi ta di isin gbe wa to won ogboye abi ti sata ko re tori pe mo lasaju ke to so ru e abi tori pe awon le ke o kan ni so ru e aba won sunna ni so ru e so ile koko mo ru eni be na in be nu la ni annabi ati la ni awon sahaba to ye pe ta awon sahaba ta ba ni ka mo mu wa opo gba to ntumo pe ede ninu wa ati se si awon salafu wa ni fun awon to ba je awon mukhallifin awon olutako ila na nabi sallallahu rabbi wa salamu alayhi ele lo mu afawa ahmed bin taymiya to fi salaye tele mi ogboro ti won na ye ti won tun pe won lo ko ti won je ni won fi ni apere muslimi ati muslimi ada gege bi owo sira won ni kaliyadain de bi owo meji ni yoba na so pe ka fowo ewo ko le mo won wa ni to je pe takzilu ida umal ohro te pe owo kan mo fo owo kan ṣùgbọ́n nígbà míì ọwọ́ ta fẹ́ fi ọwọ́ ọ̀tún fọ ọwọ́ òsì tọ́dọ̀ tí ọwọ́ yìí lè mọ́ gbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó pé láàyè ń kọ́lé hulẹ̀ wàṣẹ̀ ilẹ̀ àbínáwó in mìnà lẹ́kọ̀ọ́sù náà tó pé ọwọ́ yìí lè mọ́ mọ́ àyàfi ká gbó kalẹ̀ kókó mọ́wọ́ yẹn torí pé ọ̀pọ̀ dẹ̀nẹ̀ kọ́wọ́ yẹn mọ́ bóyá kẹ́ mùsùlùmí náà àjọ jẹ́ jígi fúnra wa tá mọ̀ fi rí àlébù bí tá a bá kù sí kalẹ̀ mọ́ túnra wa ṣe eléyìí ni ọmọ bíi pé kí lágbájá ó sọ̀rọ̀ kele ina so ke be ko lori abi ewo dada ni e ti pepe kupe e fe desuru eleyi o tumo ki wo to je afa to gbagbo yesi ko wa so pe eyin omo yi tese mo e to se on la na nabi ati e ta nabi fi awon sahaba lele ni ori re ninu la na ta ba lowo awon to je awon asaju wa leleyi leyin eleyi ka fun wa lapere apere ro eleyi na o ti sele ni igba tawon to je awon asaju wa na awon salaf to nbe papa julo de bi okan na awon afa wa ah ti won ko tira ta npe ni tarikhu al baghdad tarikhu baghdad abi tira ta pe ni tarikhu dimashq te pe a ba awon oro meji oro ti mo fe so ya ba nu tira mejeji ni sele to sele to fe jo mo run ti nbe lawujo wa leni to fi je pe abodo mo ra won ti o mo dide ti o mo pe olusasinse si akiyesi yala lona pelepele nigba ti pelepele o ba hulo nigba mi lona ti o ba jo ona ele sugbon ti o mo je pe aniyan won kora be mi won lo si bi won raya class won yo mo je pe aniyan won ni pe kasale jo so rire tori pe won o ni ija kan to je ija arin ara won loto bi o ba je pe alamo ri pe bawo la se gbo esin ye ta se fi ni kwali human nabi sinu wahala ni bi akida won afa wa ta npe ni
Amr ibn Abib awon wasala yoroi ise to sele laarin won ati okanu awon olori muslimi tan pe ni Harun Rashid woni awon lo si joko laafin afawa Harun Rashid ti ogwe opolepo yen joko niwa to wa joko koda oro en to fe da wahala le njo ni olohun oro sahaba kan e tin da wahala le laarin aluma loni lodo awon to je onifenu ata awon to fe duro ti unta nabi mu wa ni ore eni tani ore ni afawa Abdurrahman bin Sakhar tan pe ni Abu Huraira ore mo ta won de joko yi fajarrat mas'alatun alamo ri esi kan ba sele ni ke bayi ni dajo bayi ni dajo gbogbo awon ti meme won fa mo ra won lowo wa allati aswatuhum to won bori ro lo npa ore lo nso to ngar kun kan o mo ra won bi o se gba ojo loni ne woni fa ahtajja aduhum bi hadisi rawahu Abu Huraira eni kan ba ni oro te nso yi ohun leri eri ohun ni hadisi Abu Huraira so ke Abu Huraira te ke lodo elomi lawujo leni won pa latenu je ni ike mo oro hadisi bo se wu ni ojo be lodo an nabi olon ko ba tun ori ti won na se lo fa ti oro fin lo laarin awujo muslimi ni kikan kikan leni to wa je pe apatu be di ota apasi omo ile kewo ke fe di ota omo ile kewu sale ti waju fe do ta ara won wala wa sele won pari won lera won lori eni kan ba ni ohun ladisi lato da Abu Huraira eni wa ka hadisi yo ni koda hadisi wa lato da nabi wasadatil mudafa'a wal khisab bo se ka hadisi bayi wala tu so na ni atija debi pe eni kan na awon to ja lata ko ba ni a le gba hadisi Abu Huraira tori pe Abu Huraira o muta'amu fi ma yarwihi ikwe ya enta nkefi ni inu hadisi ti mo gba wa iru awon tawon to ni na fe jo ninu se won wa sarra'u bi takdhibihi qala wa tazaku wa qurala Abu Huraira bi won se nso leni qala nje ke latu botan lori iru te nso yen ni ko se mo je ka wa ni oda bi eyin na qala nje bu ojo sori re afa wa Harun Rashid afa wa Amr ibn Abib Olorun wa ri pe Harun Rashid na ti bayi rori yen lo faqad na'a nawahum imi to nlo lo won nlo pe hadisi yen ro ni Abu Huraira paro o si rin oro won lowo woni awon wa dide bo je pe lawojo lo ni na awon yan mo dide to mo re si lowo oni fa qultu ya amir al mu'minin ma wa ni wo pe iwo alase gbogbo olugbagboro gbogbo mu'minin hadisi tarakunrin ka o hadisi yen sahih ni latodo annabi ola lafia Abu Huraira sini sahihun naqli sadduqu fi ma yarwi an an-nabi eni ti mo gba orodo oro wa ni olodo sini ke so paro eyan bo pe lo paro yen oni afa Harun Rashid boro ise lagbara to o wa wo ohun ti binu bo se ri pe o in binu bayi ohun dide ohun ra jade ohun gbale lo gba to ohun gbale lo ohun ope rara ni afa Harun Rashid ba ni orin akoda si nkan a pe nwa awon ti won mu leta Sahibu Barid awon ti won mu leta ku lo fun yen ipepe ku ta won ba ni ngba na lohun oni bo se kale ko ohun niyan gba to wole ki lo so fun oni ajibu amir al mu'minin wa lo da olori gbogbo muslimi lohun alase idahun to si dahun pelu ijabata maqtul wa ta'annat wa takaffan idahun ku lo lohun da yo ipepe ton ni pio wa ipepe ku ni daso ku re kale mura ku re kale oni bo yo so oro yi fohun bo je pe loni na gbogbo awon mo ya ti won duro pe esi yo ni daru eni ki oni tobi ko sasinse ka mo so asinse re fun bo je ko won ni fe gbo oni ohun wa nto olohun o doju e bayi o oni allahumma iwo olohun ba mi innaka ta'lamu anni dafa'tu an sa'ib nabiyyik wọlọ ọba o ti mọ ipe ke se pe kun le mọ ke mo kewu ke ko kun le mọ mi kin le han ko ni fi so ti nso yi bi o je pe in da bobo okan ninu awon emewa ojise re na awon sahaba ni wa ajlaltu nabiyak anabi re ni si n bowo fun tori pe abuku to ba kan sahaba yo kan nabi anabi ni wan da bobo ohun ni n ba jela ohun ni n gbe tobi pe ki abuku omo kan sahaba re
kamu ko mo ba kan nabi o wa ni fasallimni minhu olo masala minnu re gbogbo awon tin de tene lori awon to do ri dawa sunna ke ba o le se ni da esi iru ti won ni tu alqurani ba mi ti won ni poro ma awon sahaba ti won ni wi nkan mi ta won sahaba o wi ta won awon afa to saju ti won wi ru e koda ko je ke baba to bi won wi ru e aba afa to ko won wi ru e aba won ni won ti e ro ri nu fe nu won to fi wi ru re o wa ni oni olodum masala mi lowo re o won wa gbona odo afa wa arun rashid ba to won de be wa khudhiltu alayhi won ti won wole ojo ko lori aga leni to gbe ida lowo ti won si te ite si waju re to pe ite yi inu keni ton ba iti sori ite ko bo sali kiyama be si ni blala nbe lowo re to won ati mo pe ohun daran leni bo je pe lawujo loni na awon yen se wa ase ododo e n ku won lo ko ti won oje e n gbero ati pa won e n gbero ati yo won lenu se bi ti won tin je ti won tin mu tori ko won so nto tako ti oni ngba ti arun rashid riun so je pe ke se fe n arun rashid n o se bododo la won ti won so pe abu re ra o paro ni o se bododo ni won so oni bo se wa wo mu bayi o ma ni mo pe wo amru omo abib oni ma talqani ahadun min ar-radd wa daf'i li qawli bimithli ma talqaitani bihi ngede ti nbe lori oba eni ki o duo ti mi lorun wa nle ko da oro pada si mi lenu poro ti mo so ori be abi ori ti mo so ori be ko le koko to yi ti wo se leni sa we salaf wa ni arun rashid salaf wa ni amr ibn habib oni a o wa jo mi loju a si ri pe nnu manage awon salaf ni pe aitako olori sugbon ohun to se yi o ti ri pe itako awon sahaba ati takwa hadisi kufuru ni ni mo ti yan lo be ko si fe ki arun rashid o di kafir o de njo se gba ko lara sahaba o wa so fun tori ke masala imo to je pe ati joya to ba ni nso ni ke si atako te tu ma lo eleyi na pa le protest against oba gba to soro itan o ni fa kuntu ya amiral mu'minin awon ni amo ko wa la se muslimi in ta ko yin in alladhi qultuhu e ri won ti mo so nigba ta n soro ile kan wajadaltu anhu ti mo si lo jidal ti mo jiyan pe abu rera e sokuro olododo ni ari ti won ka ododo ni tori won to han si mi labi aya pe wajadiluhum billati iya asan aya yi ni mo lo oni ohun to je won o se be ohun na ni pe ohun ja wajadaltu anhu fi izdira'u ala rasulillah sallallahu alaihi wasallam wa ala ma ja'a bi ohun ri pe ife doju ilana nabi bole ati seta nabi gbe wa ati ife fi karama nabi apole nabi yi pe ni ke ko hadisi re dan to la afia be ina se nse loni abi ke pe awon sahaba re to gboro yi wa ke pe won lo paro o lo je ko won so oni idha kana ashabuhu kadhabin ta won sahabi annabi ba ji o paro bi won se pe won lo paro yen itu won ke fa shari'atun batila o tu won ke gbo ofin esin ohun na di baje aje pe ro ni on ta nse lesin yen wal fara'id wal ahkam an to ja won re yen sin awon adajo esin fi siyami was sala ni bi ba se kirun ba se gbawe wa talak ba se ko yawo eni wa nikah ba se fe yawo wal udur kullah ati awon punishment jeni ati nbe nle fa awon to ba tako awon agbe kale esin kullu mardudu ghairu maqbul gbogbo awon di un ta ti daro ta ni gba tori pe awon sahaba yi na papa julo abu rera in particular opolopo awon to je ko esin yi lo je popolopo re hadith to ti pase re wa ni eya wa wo afa wa kale mo se awon salaf wa ninu adab ta ko lara won ati alaqu ta ko lara won pe awon na to nba wi leni ti won ko wa sa kesi aba o mo kewu leyin afa ati wi nkan mi to yato si ta nabi ata awon sahaba ka wa ni o gba eko ka fi se waju awon to saju wa awon ta mo pe awon yen sa kesi na ka wa na ka lo ilani awon ti won saju wa yi ka mo ba eni ti ojolu ya pa wa lo ko je ka mo ki kan oriki ti ese ti e ka mo ti un ti ese ti e mo olorun ka mo bara wa lo ko je eleyo sinu se awon salafu wa masala ti nbe nle ni ka mo yanju pelu alaye ninu alkitabu wa sunna ki se ko pelu ebu afa wa arun rashid woni awon e wa wo yin wa dori kodo bayi e je wa wo un ti wo so
ninu se awon salaf ta ko pelu en to ba ya pa won won wa ni ayaitani ya ya amr ibn habib aw ya umar ibn habib so wa ni riwaya mi mo ti kuta inwo amro mo habib inwo lo ye mi lo je nku lo je ka ye mi o baje korun mi o baje itumo re ni ni oni ayaka allah olohun o ba yi o laye yo yi o la kiyama oni jala mori woni o daru o wa ni koda yato sadu ati mo se fun won afa wa habib wa ni wa amara li bi 10000 dirham o wa ni e ba mi fun ni 10000 dirham ko tumo jowo compensation nja wale ni sa lo iwa sa tahallaqo sa tahalla bi ahlak as-salaf wa adabihim ma'a al-muhallifin sa lo iwa won sa keso pelu wa won nipa koko won correct wa kasi tewo gba aba tumo ki awon elomi ina awon to di saju tumo lasise ta won na di saju tumo so pe lawo ya re so be lati file ko ba won ti won je ni ka won wa de ni abuku awon to sise agboriyin fun won mo tori pe awon to sise ye se eni odo wa eleyo sinu se awon salaf e ta so mu aya so wa ka ba nu tarihu dimashq ni mujalladi ele keta dini ele keta dini adorin ni volume 67 laboro ti mo so yi oro arun rashid at amr bun habib lati baro yi abi tarihu baghdad mujalladi ele ko kala ko le janfani fun wa kale mo pe isokuso nipa awon sahaba iti nbe ṣugbọn gba ti won pe awon to fe soru be aba awon to ni rori be pada won pada na ni be ni ni gbogbo eyin loni na ti won pe wa sasise pe asasise ke ti won pe wa atuse se atuse ka pada tori pe ka pada sinu ohun toto to ba kitabu wa sunna mu nbe lati de ni aponle ka tun mo wo awon agbalagba to ni saaju ti won ti ni awon asise yi ka mo duro lori be tori pe iwa awon kefiri awon alaimo kan tana ohun ni pe ohun ta gbo ti aba wa so ohun la wa ni omo so ohun ti aba wa ko ohun ni la wa ni la mo ka fa won eyan a ni ka ohun ta won to ju baba wa lo ti won so awon to ja won afa wa lo ti won so aba wa ni ta jodo ta tori ife nu pa korira enikan ta ni fe gbododo lodo re abi allah subhanahu wa ta'ala atemi ateyin olodum mo se wa ni eni ti ori ododo ti oko ko si mo se wa len ti o mo pe awon eyan sinu anu gbogbo awon to wa ni rurori be ti won se wori ododo awon wa olodum sa ba won da olodum ba da won pada gbogbo eni kokan wa na ta n gbiyanju bipa wa se mo lati satunse won olodum ba daabo bo won ko daabo be eni kokan wa ko je ki gbogbo wa pata ka jo duro lori ododo ki islam wa ko le lese nle ka si le doju ko awon to je ota ata eleyi ni won ba ohun ni fiyan wa pe in be ninu ilana ateko awon salafu wa pe a mo lu ede pelu ara wa a mo lu ele pelu ara wa paapa julo ipo ti eni ti ma nso ohun to tako esin abi ti nso ohun to tako esin ba wa ni oju eru ba se bara wa lo ati owo ta fi mura wa so bi awon lai wa kudratihi ni bi ti a duro si leni ina ni eleyi abi allah subhanahu wa ta'ala ngba ta ba pade a tun mo tesiwaju lori ise awon salafu wa to ni ise pelu awon ti won ma n yapa ara won sa won e mo bara won loko je so mo bu baba ara won so mo bu ya ara won so mo pera won loko koko so mo ro okan iparun si muslimi egbe won sa won e lu eko ba koloko si le ko leni nipa ba se pera wa sakesi nipa awon masailu esin yala awon to je tipile aba awon to je atoto ninu awon masailu esin abi allah subhanahu wa ta'ala ko fese ni kokan wa ni le lori esin re ko si je ka duro ti ododo nibi yo ta ba ti ododo ko da ko je lodo ta wa ka si le mo gbe pelu ododo titi ta fi lo pade olohun oba wa abi allah subhanahu wa ta'ala alekun iduro sisin ninu okan olohun ko se fun wa ninu ise olohun ko se fe ni kokan wa gbogbo oluduro ti dawa to je dawa ododo olohun mo sa mo ba kun won an so ko jazakumullahu khairan fun gbogbo eni kokan ta n gbiyanju lati neun ta ni sinu pepe ododo olohun ko se wa ni kokoro ti o mo sin ore fawon eyan ti o si mo ti ibaje laarin awujo olohun ko lo wa ni sawabi rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته جزاكم الله خيرا وأحسن الله إليكم الله يبا سيني أسنوري الله يسبا وعليكم دادائي يبا وعليكم ميمائي
ala la ilaha illallah muhammadur rasulullah so gaga bi akowa siri alemo ni ore ofe ati gba ipe so pelu ogun olorun oba olorun ki o so emi wa tayo ojo mejo anki ogun en ko kan wa pe subhanaka allahumma bihamdika shalal atiko folon oba lori iduduo ti wa a si n pari joko wa pelu subhanaka allahumma bihamdika shalal la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah rabbil alamin adupe lowo awon sheikh wa won ni awon nkan mi ti won tun fe se koda won sha kan ni ka won manage ka won sha fun wa ni aye lati ba wa soro olodun lale yi ni olodun ko ba wa san won ni eso olore olodun ko ba wa duro ti won oro ni won so fun wa yi awon na fe ka awon eyan bere bere but tori pe ko saye leni to ba di nijo mejo lagbara olodun gbogbo en to ba ni bere to fe bere e le try lati fi pamo o e le send e sori comment na inshallah to ba di jo mejo awon sheikh ma da wa lohun o ni won so fun wa beyan baba re en to n ba esin je o je afa mi ni o je kini kan ni o si nbe a so fun ni tori esin olodun ni taba wa so ti o ba fe gbo o wa nu sharia na pe a tun le fowo lile tun so fun ti o ba to ba ti lohun ti yaya ku yawo o fe gbo nto hun so eyan o de gbodo ti tori pe o ja afa mi o n ba ise olohun je o n da nkan ru keyan wa ni e afa wa ni gbogbo to ba ti wi na o ti wi na ni e ko si nkan to n je be mo olohun ko ba wa salekun dada fa awon afa wa as-sheikh yuusuf murtadoh al-mujahidun olohun ko ba wa lekun mimo won ko wa lekun fokanbalẹ won ba ba nwi gbogbo ita nwi na ti won ni afika won pa awon ton wi ooto afika won ran yakila afika won ba won laye je afika won ba won loruko je olohun to ran won ise na o ni fi won le olohun to gbese na le won lowo to resin olohun ni won defend so gbogbo en to ba de tin defend nkan olohun oba olohun ton defend ise yen ko ni fi won le ngba kankan so iyen ko nje kewu o ba awon ton jise olohun lododo olohun ko duro ti gbogbo awon afa wa atawa ta je student of knowledge na olohun ko duro ta wa na olohun ko je ki gbogbo itan wi fun wa ko sha wa na lanfani la ilaha illallah la muhammadur rasulullah sallallahu alaihi wasallam gbogbo yin te wa lori eto olohun ko ba wa se dada fun yin iwon ba oro ta won sheikh wa so fun wa yi awon ti won ma ni e eleyin wi ye bayi eleyin wi bayi awon o ti e mo yi ta won fe se mo o mo yi to fe se o ododo ti foju han iro ti foju han orin kan ti awon afa wa Sheikh Sulaiman Ibrahim Abu Ibrahim afa wa Isa okay ti won ti ikan na awon afa wa tan wa leyin won afa wa Ridwan Allah maji o baje oniwaka suna orin to ma ko oniwaka yen orin yen ti to fun wa pe báwa la ń parọ bẹyìn lẹ ń parọ ẹ jẹ ká pànú pọ ká sọ pé ọlọrun kò láàánú ẹ ní ń parọ ọlọrun kò láàánú ẹ ní ń parọ ọlọrun kò fìtì iná ẹ ní ń parọ ọlọrun kò fìtì iná ẹ ní ń parọ ọlọrun kò fìtì iná ẹ ní ń parọ tó bá jẹ pé àwọn tó ń polówó súnà ni wọn ń parọ bó sì jẹ ẹyin òbílẹ jẹ ẹyin ọbẹsìn ọlọrun jẹ ẹyin ọba nǹkan jẹ yìí bá lẹ ń parọ ẹni tó bá ń parọ ọlọrun kó láàánú ẹ ọlọrun kó fìtínà ẹ so ìyẹn ó ti tó fún wọ tí o bá ń wo pé o mọ yìí tó fẹ́ ṣe o mọ yìí tó fẹ́ ìwọ ló ń convince rẹ o ti mọ yìí tó fẹ́ ṣe ó yẹ kó o mọ pé òótọ́ lélẹ̀ irọ́ lélẹ̀ ọlọrun kó já lè róòtọ́ ká sì lè tẹ̀lé ọlọrun kó já lè rí irọ́ ká sì lè sá fún ọlá la ilaha illallah la muhammadur rasulullah sallallahu alaihi wasallam inshallah níjọ mẹjọ a tún pàdé àwọn àfa wa tó wọn ọlọrun á fún wọn láàyè púpọ wọn á lè tún bá wa sọrọ jù báyìí lọ wọn á dẹ lè tún ṣàlàyé fún wa ń bá ní ìbéèrè ó lè béèrè lọwọ wọn ọlọrun kò sọ gbogbo wa jùjọ mẹjọ lọ ọlá la ilaha illallah la muhammadur rasulullah sallallahu alaihi wasallam gbogbo àwọn àfa wa tí wọn ń polówó olówó súnà látòrí àfàwà Sheikh Sulaiman Ọláyinka aláṣẹ yẹn nàkíbílà àbúrò àfàwà Sulaiman Ibrahim àbí Ibrahim ẹ̀sà òkè àfàwà Abdulhakim Abdulrahim Alikutubi àfàwà Abumardiya gbogbo àwọn àfà tí wọ́n ń polówó ọ̀rọ̀ ọlọ́run tán ń polówó sunnah nabi muhammad ọlọ́run kó bá wa dúró tì wọ́n èrò ọ̀tá lórí wọn ọlọ́run má jẹ́ ó ṣẹ èrò ọ̀tá lórí wọn torí ìgbésẹ̀ oríṣiríṣi ni wọ́n ń gbé lọ́wọ́ yìí ń sìn wọ́n rán àwọn èèyàn kan lọ ṣá àwọn èèyàn kan pamọ́lé
won rawon eyan kan lo yibon marun eyan kan won rawon eyan kan lo pa eyan kan gbogbo gbese won olohun si nju won lo olohun tu won lasiri bo lo o se ma tu yin lasiri na niyan gbogbo igbiyanju yin lori oro esin lasan esin se lasan stefrola lori oro esin e wa so oro esin e wa so din te wa nlo ya te nlo ran awon ti o awon agba nipa eran sawon eyan ko oro esin e ti mu kuro lori oro esin n tawon eyan yi n ba yin so oro esin ni eye ba esin olohun je eye so nti o si nnu oro esin eye so nti o si nnu qur'ani e wa na won eran yan kan lo pa won kan lo se kini kan kan lo gbe won kan lo Olorun kan n wo yin ran ni to idajo Olorun ba de lori yin e je awon aromodo mo yin dori ipele keje won o je nu ya na ama wa o be Olorun ki ya o je yin ta n be Olorun fun yin ni pe ke kuro nu baje ko Olorun o si fona mo yin gbogbo ru wa ina ta n so loni ta gbogbo wa ina lati gbona ti o dari Olorun kan mu wa kuro nbe ni mo ma n ko ni kan mo ro ni kan lori internet njo kan mo wa n ko ni yen tori orin yen sanfani pupo afa yen ni oni laula ma una tu rabbi la sharika lahu lamma najawtu min al athami wal fitani afa yen ti ba se pe iran lowo olohun oba anu olohun oba to le ohun ba oba ti o lo ti o lorogun ti o lo ba kan o la anu olohun iran lowo olohun lo le ohun ba oni lamma najawtu min al athami wal fitani afa yen mi o ba ti la kuro nu ese ati daamu aye ati wahala aye so iru awa ta n so yi na ki se pa wa no ti gba oju ona buruku te n gba iri amon tori pe olohun saanu wa pe aanu olohun iran lowo olohun le wa ba olohun fi mu wa kuro nnu fitina wahala gbogbo n te n le kaakiri te fi n se baje yi na te fi n sosokuso yi na e fe han laye e fe je nkan e fe raso e fe lo moto to da e fe lo bata to da e fe lo gbogbo eso eso ti o je pe ekun jo kan gbogbo e ni o pare te dale lo ni mu nkan kan lo pade Olorun so gbogbo eso yi na tori e le se wa n balẹ je le n be sin Olorun je Olorun ko ba wa to yin sona Olorun ko ba wa fona mo yin gbogbo yi ta n so ya nija pelu ara wa awon omo iya kan ti e ma n pe mi won tun ma threaten mi pe se ba jo n se jalabi tele ni se ba won dadi ti yin na n se jalabi bi baba temi ba n se jalabi emi n toro aforijin fun won ni báwọn bàbá tí ẹ bá jẹ ẹgbẹjì ológun kàtà ń daṣọ àfọ àbúra gbìyànjú kó ṣàdúrà fáwọn bàbá ẹ kan bọnú ẹ kan tó kúrò láyé kán má bàa lọ jẹyà wájú ọlọrun wàá tún wàá máa sọ fún mi pé ẹ ṣebí àwọn ìbáwọn bàbá tí ẹ náà ṣe jálàbí ṣebí wọn náà ṣe. Ọlọ́run kó bá mi ṣàforíjìn fáwọn ọ̀tán bí èmi Ọlọ́run kó ṣàforíjìn fẹ́mi náà ibi tí n bá kù sí Ọlọ́run kó túnṣe àmọ́ àwa gbọ́dọ̀ tìtorí pàtì bàbá kan a lọ síbi kan jọ kan wọn wá ní kí bàbá yẹn ṣàdúrà bàbá yẹn wá ń ṣàdúrà bàbá yẹn ní ọlọrun má jẹ aṣọrí ibu mọ àwọn yẹn wá wojú bàbá yẹn pé ọlọrun má jẹ aṣọrí ibu ń jẹ ọlọrun má jẹ aṣọrí ibu ewo ni ọlọrun má jẹ aṣọrí ibu mọ bàbá yẹn wá ní ọrọ mi ò lè yé yín èmi wá bí bàbá yẹn pé báwo lẹ ṣe ní ọrọ yín ò lè yé wa ọlọrun má jẹ aṣọrí ibu mọ yẹn yàtọ sí ọlọrun má jẹ aṣọrí ibu bàbá yẹn ní a ti ṣọrí ibu rí ni ẹ ti sori ibúrí ó ní a ti sori ibúrí gbogbo nǹkan burúkú tó ń ṣe yìí la ti ṣe rí i so ọlọ́run má tún já padà síbẹ̀ mọ́ ni ọlọ́run má já sori ibú mọ́ a gbọ́dọ̀ ti tó rí pa ti bá ń ṣe nǹkan ìbàjẹ́ rí ká tún wá sọ pé ká tún dúró sínú ẹ̀ alhamdulillah ibi tọ́lọ́run gbé wa dé lónìí a tún fẹ́ kọ́ látún dáa ju tòní lọ ni òní ti ń dáa ju àná lọ kọ́ látún wá dáa ju òní tá à ń gbé lọ ni ẹyin ṣe wá dúró sínú kí èmi yín kó tún bàjẹ́ jà náà lọ ọ̀la yín gan tún gbèrò kọ́ la yín gan tún bàjẹ́ jù àná lọ ọlọ́run yóò bá wa fọ̀nà mọ̀ yín ọlọ́run yóò bá wa là yín lójú yóò sì jẹ́ kẹ́ ẹ rí òótọ́ kẹ́ ẹ dé òótọ́ mọ̀ ẹ kàn fẹ́ gbà nítorí ìjẹkújẹ lẹ̀ ṣe fẹ́ gbà ọlọ́run yóò bá wa là yín bẹ̀ ọlọ́run yóò bá wa dúró tì yín ọlá láìlá ìlọlọlá muhammadu rasulillah sallallahu alayhi wa sallam a kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ wà lórí ètò ọlọ́run yóò bá wa dúró tì yín gbogbo àwa tọ́lọ́run ti ní kí á róòótọ́ ọlọ́run ò tún ní jẹ́ kí rọ́ọ̀jọ òótọ́ lójú wa mọ́ kò sí bọ́n ṣe lè dírẹ́ẹ̀sì ẹ̀ tó bọ́n ṣe lè dísáìnì ẹ̀ tó ọlọ́run ò ní jẹ́ kí rọ́ọ̀jọ òótọ́ lójú wa mọ́ ọlá láìlá ìlọlọ muhammadu rasulillah sallallahu alayhi wa sallam ẹ jẹ ká fìyẹn máa dágbére fúnra wa inshallah tó bá di ọsẹ tó ń bọ àpàdé àwọn sheik wa sulaiman ọláyinka aláṣẹ ẹnà kíbla àbúrò bàbá wa mudiru ajigini náà àpàdé wọn next week lágbára ọlọrun ọlọrun kó sọ gbogbo wa ju ọsẹ tó ń bọ lọ subhanaka ala umu wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum
ورحمة الله.